Oshodi mo fẹ́ bọ́ dé ìlú Tapa nítorí òní ní ìṣọjọ́ bíi ti rẹ̀ gangan. Okú ayọ̀ okú ọdún tó ní ẹ̀mí rẹ̀ yóò ṣe púpọ̀ rẹ̀ láṣẹ àdáni wáyé. Ọkọ Àṣàbí o ńlẹ́ òbí ìjà ará ìlódò Olúbísí mọ̀mí ẹranko yáyò ọmọ kúkú dùkú ṣe wé gẹrugẹru ọmọ gbalami ṣòkòtò ọmọ ògbóbìnrin ta fọwọ́rà tọmọ yóò ńlẹ́ o ọmọ adúkìyèsí ọmọ Tapa lè ń pè ọmọ káfọ́ pàwá káfá jẹ̀wá káfọ́ gèdègèdè ọwọ́ wa kọ̀délé ìṣẹ̀rí iwájú ọlọ́fà iná ẹ̀yìn ọlọ́fà àtọ̀ yẹbẹyẹbẹ lójú omi ìwọ lọ́mọ ọ̀tá dúdú rẹ̀ dúdú ìwọ náà lọ́mọ ọ̀tá pupa ọmọ ọ̀tá òdòdó ra fúlà ọmọ Tapa lè ń pè ilé Oshodi lówó ń gbé o ìran Oshodi ló lẹ́pẹ̀tẹ̀ dó ọmọ Tapa èjì nànà bàbò ẹ̀yìn lọ́mọ àfọwúrọ̀ gbaná kúlíkúlí mú ọmọ dada kwada ọmọ onígunnu àrínáwó ẹ̀yìn náà lọ́mọ onígunnu àríyọ̀ òkú Tapa òun mi rárá o ayé rẹ̀ lóhùn mi ọmọ Olúbísí yan abara funfun ọkà abara páìpáì Bashir ọmọ ọlọ́jọ́ bí òní o ńlẹ́ ò Tapa lè pè lálẹ́ ìlú Ọ̀yá Olúbísí àlùmí ọmọ ìgúnnú ọmọ aláró tó ní mí tó lẹ́ṣin ìjọ tí mo gbọ́ pé lè Tapa ń jó mo sáré títí mo fẹ́ kú nítorí owó kan nítorí aṣọ kan nítorí ìṣàsùn ẹja tí ń bẹ nílé bàbá rẹ̀ ni yọ̀rẹ́yọ̀rẹ́ tó bá yan Tapa lálẹ́ yóò sì sinmi agbájá èmi tí mo yan rẹ̀ títí tí mo yan Tapa lálẹ́ ẹbí mi pé kí ló tún bá wọn ní irú tún bá tòmátì tún bá ata tún bá àlùbọ́sà tún bá ìtàkùn tó lóun ò ní tún bá ọ̀tẹ̀tẹ̀ fojú rẹ̀ rí máa bo ọ̀tẹ̀tẹ̀ arígọ̀gàn lu yeye nílé ọmọ aláró tó ní mí tó lọ́ya ẹ̀ṣọ́ mi yẹ Tapa ọmọ alúbẹ̀ǹbẹ̀ wọnú odò nílé Olúbísí ilé Bashir ọmọ Tapa lè ń pè ọkọ Àṣàbí o ṣe báyà rẹ̀ lọ́mọ Ologun Kutere àṣà lóògùn ọ̀tá ní ẹsẹ̀ ẹ má ṣe Kutere o ṣàǹgbòbí Kutere ń gbòdìdì orí nílé bàbá tó bí lọ́mọ ọmọ àrídẹ tó pọ́lé aya rẹ̀ lọ́mọ àtùpà ìdúgànràn mọ́ tún ṣe oúnjẹ ní lọ́wọ́ àwọn tó jó lọ́wọ́ wọn fi banu ni ọmọ Òṣùpá lé ọdẹ́gùn o ẹni ọwọ́ rẹ̀ bá tó alẹ́ ní ọwọ́ rẹ̀ bá tó ẹni kí ọwọ́ ńlá bàbá wọn lọ tún ṣe alẹ́ ní kí ọwọ́ ńlá bàbá kú wọn lọ tún ṣe ọmọ fíjú ọjà máa rí gbẹ́ndẹ́kẹ́ àwọn náà lọ́mọ ọ̀bùn wọn já pa ṣíọ̀ṣíọ̀ ọ̀bùn ṣíọ̀ṣíọ̀ náà ni yóò rẹ̀rù àfijú wọlé ọmọ Èkó Akéte ìlú ọgbọ́n Èkó Akéte ìlú ìmọ̀ Èkó Akéte ìlú òye mo níta ló lẹ́yìn olómi lẹ́ẹ̀kọ́ náà ẹ bá mi bí wọ́n pé ta ló làbàtà bútú bá bomi kómi àníta ló làbàtà bútú bá bodokodo Èkó Adélé àgẹ́rẹ́ tí ń sáré jẹ lẹ́sẹ̀ méjì lọ ọkọ Àṣàbí o aya rẹ̀ náà tún lọ́mọ ọlọ́kọ tó ní ṣẹ́rí iwájú ọlọ́kọ a máa sanwó ẹ̀yìn ọlọ́kọ a máa tẹ̀jì gbàrẹ̀ lẹ̀kẹ̀ ògèdègèdè ọlọ́kọ a máa tọ́ yẹbẹyẹbẹ lójú omi òun lọ́mọ káfọ́ pàwá káfá jẹ̀wá kádọ́ pánù kádá jẹnu káwá fò gèdègèdè ọwọ́ wa kọ́délé ìṣẹ́rí bàbá